ربنا أنت المدبر ربنا لا برزق وبسرور ربنا منك السلامة ربنا منك السلامة سلمنا سامي الخاتم ربنا أنت الميسر ربنا أنت الميسر يسر الأمر يسر الأمر باليسير ربنا أمن بلادنا ربنا أمن بلادنا يا وحيد المسلمين Tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí a ń bá bọ̀ tó pín sí mẹ́ta tó yà pé mẹ́ta ẹ̀ta náà méjì ọjọ́dọ̀ ọlọ́run wa ọ̀kú ti ọ̀dọ̀ ọmọnìyàn wa èyí tí ń tọ̀dọ̀ ọmọnìyàn wa òun náà ni à ń pè ní àfọ́fà tí a bá ti béèrè àfọ́fà látọ̀dọ̀ ọlọ́run ijọ́ tẹ̀lé ìrìn náwó látọ̀dọ̀ ọlọ́run tọ́lá bá gbé náwó détẹ́yàn ọ̀bá sí wọ́n ń bẹ̀ kọ́mọ wá retí ìbínú ọlọ́run ìbínú ọlọ́run lọ́sàlẹ̀ sí kábílà látara ìkìlọ̀ tí bàbá rẹ̀ ṣe fún tọ́sà ìgbà àṣetọ́ni wọlé wo ẹ̀ ó sì fara mọ́ nínú àwọn tíṣẹ̀ tọ́ni sọ pé wọ́n máa dẹdẹ láti rí ọmọnìyàn mú bóun ti rí bàbá wa àgbà ádámà mú tẹ́lẹ̀kì àmọ́ ọlọ́run èdè ló wọ́n máa dẹdẹ àti máa márọ mábọ́má rẹ̀ aláìlẹ́ ọmọ kábílà ẹ̀wù pẹ́lẹ́wọ́n bá ń bẹ òun ni ábílà wọ̀ lọ́lọ́run fi la ábílà dòní láti yọ ayé ti bẹ̀rẹ̀ ó fi dòní ní kábílà ń gbègún látọ̀dọ̀ ọlọ́run ẹ̀gbọ́n àtọ̀dọ̀ bàbá rẹ̀ látòní dòní náà yọ ayé ti bẹ̀rẹ̀ níjẹ́ òkú ti bẹ̀rẹ̀ sí ikú ní ábílà ti ń gba àdúrà títí dòní náà yọ máa bà lọ bẹ́ẹ̀ gbogbo ẹni tí ń bá ń béèrè kí lọ́nà òun ó ṣe bóun ló ti máa gbègbè inú tí èdè jáde kìá mà pé kábílà ti ń gbépè olùtẹ́nbá tí wọ́n ń pín ọlọ́run ń bẹ òun ó sì máa pàdé àánú ọlọ́run gẹ́gẹ́ bí ábílà náà ti pàdé àánú ọlọ́run àṣetán àwòrán ọba títí nígbà tó lọ ní kó rí ádámà mú tó sì rí àwáwù mú pé ìwà ọlọ́run ẹni tó torí ẹ̀ sọ̀hún dẹni tí ègún bẹ lórí òun òun náà ní òun ní tirẹ̀ lónìí bóun ti rí mú lòun sì rí ọmọ rẹ̀ ìyàwó mú òun tún rán ọmọ rẹ̀ tá ń pè ní kábílà náà mú àṣetọ́ni wọ́n sọ fọ́nà òun àrùsùn bí ń lẹ ìmìnà ṣe ìtọ́ni ọ̀rọ̀ jìn mí
بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال أرأيتك هذا الذي كرمت علي لئن أخرتني إلى يوم القيامة لأعطنك أن صريته إلا قليلا. قال فهو من تبعك منه فإن جهنم جزاؤكم جزاء موفورا. فاستمسس من استطعت منه بصوتك وهجره بخيلك ورجلك وشاركه في الأموال والأولاد وعدهم وما يعدهم الشيطان إلا غرورا. إن عبادي ليس لك عليهم سلطان وكفى بربك وكيلا. Adama to tori e to so mu de ni yeye to so mu de ni ti egun be lori hun to so mu do ma na to so mu de ni tani kan wa kapuma to so mu de ni ti won sa fun wo la so ri to se bayi alladhi karramta alayya ti won la sa pa le ju won lo en to ko ba hun ninu ogba dara o ni odun to fi ka malaika nkeu o ni igba ai meyo odun lo fun be nbe to nbe lo gba de nle tun nba dun be to mu se nbe ko to da dama ko to da wa o sibe sin ture en to wa ko ye pere jo ni nke bi ogo o woje odun ti nbe le bi epe ogo je ojo ke to gojo odun ke di oko ojo o wa mi si re po ogoje ojo keta tin fi je 120 years e se wa fi mere se re to wa ma un na do ni odo laju un lo ola ara ai ta kallati karamta alayya e ba ma ye na ti awon ma ni na se ma so pe lagbaja ajo fe ya re ni ajo dada re ni awon ko de me mo tele won jo njo won lo ko bi ya re itana on pa ni bibila ma ene ko madida aita talati karabta alayya sele lo wa taklo ba lo wa pa pon le fuju mi lo o to soju mi se o de be se reni ah latare eleyi lo fi abe to gba ori bu la todo olohun o ba wa ri be la in akhwaritani ila yawmil qiyamati o ba wa lo hun lara to je ke mi ohun ogun tun be titi lelemi to ba fi wa di jo kiyama nijo ti se ko do ti ko wa tun ba si jelele digba na la adani kana suriyatahu illa qalila o ti ya ma de lo won ma lo ba la lejo won ma dede won won si ma ri won mu illa qalila Abi
gbogbo patoda ara mo je ko ro te abila ila qalila jorana mo la le abalope qala dhahab amali tabaka min um fa inna jahannam jazaa'u jazaa'a ma'mura qala dhahab ara ni mo tu ole Adahab o ti gba yonda agba yonda lodo Olorun ko pa ase nu Qala Adahab Olorun se fun ni irinse ase na la hawla wala quwwata ara ni Adahab Firaun e wa tan pe ni shaytan o tole baba tabiaka minhum ma la ba wa ama fa ma ni baba tabiaka minhum fa inna ja'annama jazaa'u jazaa'u ma'mura inna ja'annama ni ru awon ina gba ni gba won te ni o ma jesa won ko da jazaa'an ma'mura eso ti o kun ni ti o pe ani di kan gunbe inna ja'annama ina won na ni kabila owo nti ba ti je tobi imamu won ni kabila gbogbo to ama to ba ti tako baba re imamu na ni kabila na mamu won gbogbo to ba ti pa eyan kabila na ni imamu won gbogbo wa to se ka to se ni to se ni o jasa owó tiẹ tó ń san fún ọ ó tún gba owó lórí ìpààyàn wọn náà ti ní máa mọ kalẹ ká wá béèrè pé ta ni máa mú yín òun náà ẹnẹ kábílà. tó bá ti máa ń gbà kó ṣe tí wá lè. ọ̀fọ̀fọ̀ra wá tàbí sísì mà ní ìsàtà tàbí ní ọ̀ọ́bí bá ò ti ga. wọ́n di ibú. wọ́n di ibú àpé àìníkà wọ́n di níkà wọ́n sáré kí òun fi àwọ̀wálì wàlà àwòlá. kò ní í béèrè bí wọ́n ń gbé lọ. ṣé mo lè tẹ̀lé yín níwájú mẹ́. ìlú ọjọ́ ọmọ lò náà ní irinṣẹ́ nǹkan àgùn. a lè bọ̀ àlẹ́ yìí ẹ̀rọ ìfáyín níkà.
gunre atela moto moto ya onit gani help me inu unise ti o ma lo o na le ka go warajilika mo gbese le e pe wa me mo gbese lo me mo gbe le se un lo ta ti gbese le inu unise isunmu ni washariki ho fil amwal wal awlad tuma dede re fun won lataro owo owo ألم يكن لأمّة فتنة الفتنة أمّة المال Adam ni gbo ijo le ni bitina ti da wala musiba sibo awon ti awon kan ti o ma da ijo emi anabi laamu ti o ma sare ale ba ohun na lowo afi dede setonu na sara owo ale kodo owo mo ma ya ko mo o pa para won tori e mo pa ti awon rai Shalikiru fi al-awwal wal awlad. Ko tan bembe so je mo pa ti awu bayi. O pa ti awu na ni. Ko ti wo le to. O sa fe to re le. Ti ma de nko je akoko ni ba do de. Shalikiru fi al-awwal wal awlad. Tuma loro ko mo wa latara owo, ma mu wa latara owo. Wal awlad. Wọ́n látara ọmọ mi náà gbọ́dọ̀ nǹkan ọmọ ìyá lè fi fi graduate ọmọ tèmi náà graduate dé o. Gbọ́dọ̀ graduate. Ìwọ́n mú wọn látara ọmọ àṣetọ́ni mú wọn látara owó. Wọlé àwọlá. Ìmú wọn látara nǹkan ogun ìmú wọn látori àṣẹmọ gbẹ́sẹ̀ lé. Wàá ní òun wà mẹ́yà ìdùnnú mọ̀ ṣẹ̀dọ́nù ilé àgùrọ̀ ara wọn. Promise you one better battle in Timowi. What daima? Amma, Michael Bima. Oh, I mean, I got a coy for going to lap. I demand the care of Benning Berareta and Vin Toma. Allah, you go on a tobacco. How about you? I like you that. Why do you know? Why do you know? Wakababi rabbika wakila.
O sera re yepere meje ijo mo wa je osun won meji to se dede
ko ni fe Olorun ni pe o nsin bo ba tin sin ohun na ni ko ni fe re bo ba tun wa njo si fun Olorun oba yi na ogodo re ra re nle patapata eni mejeji o bi balance wa ju Olorun wa alayhi ma qalaqul ibadati da'iran ma dara hatta qamatil qutbani Allah wa
Allah o se ni Olorun ka wa gbadu awon ebo nbe na Allah na ba awon gbesele nte gbesele ona ti se ha lara omo awon e se o si na ngbere o eko nle ni se se nko nle ni ni se pa se nlo na lori omo awon se ba lasi be ni o بعد فمشركم بإلهه بإلهه أو شبط دائم أو له الوصفان أو شبط دائم أو له الوصفان إنا لوري وعوبي إنا لوري عمي إنا لوري يهو Ọlọrun o gbadẹ o ti. Ke bawo le Ọlọrun yi? Ọlọrun. Baba ran bo ka lo kaka, agbara Ọlọrun ni kon koro. Ọba alagbara. Gbogbo nti sele sele ko kan hun. Afa, aforo fani. Ti won bi adawo, adawo na won bi bi Ọlọrun. Alagbara na won agbara lo so so shetani, be ti le wo keri to le ni ati bo do nbo. ويقول الله تعالى في سورة هود اللهم بارك اللهم صف ما بين سورة هود مثل الفريقين كالأعمى والأصم والبصير والسميع هل يستويان مثلا أم لا Apejuwe Adama pẹlu aṣeitọnu apejuwe Kabila ati Habila mabelu ifari kaini kalia ama wale asamma afa wọn mejeji ati ṣeitọnu afiwe afọju wali basiri wala asomi asifiwe aditi Wali Basiri. A fẹ pẹjuwe Adama we Basiri ngwasani. Salatu wassalam. A pẹjuwe Adama. Adama. A fiwe Sami. Basiri Sami. A ma pẹjuwe ti Shaitanu. A fiwe Adama. Wala Asami. A pẹjuwe Shaitanu. A fiwe Afoju. Basiri. Shon deni timba agbema. Thank you, Lord. Wow. Wala asomi. Asifiwe aditi. Anytime back, beti oma botiri. Wow. Fumolo wabare. Ika ngelo wabare ni. Abashiri. Walisashiri. Walisami. Afadama webashiri. Kwasemigi. Eni okwe tode. Tohari enitin. Toserare. Boti yekori ito. Osi meni toserare. Bo ti ye ko ma Adama abiwe eni ti o gbe o pe de leyin ṣugbọn ngba to de o mo eni to da o si mo ni kini sa ara loju re rinu orode orode ba le o si gbọ lọwọ ba re ye omo lọhun re o leti inu ta fi gbọ ro o gbọ hal yastawiya masalul fariqain masalul fariqain Wa la basiri wa sami agbeju e jo meji kala ama wa la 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 ama
àwọn òfìsí lágbárí etíti ègbọ́nà wọn àwọn òfìsí lágbárí bẹ́ẹ̀ ni kò bá padà bàbá rẹ̀ mà níwò bàbá rẹ̀ níwò pé ibi bàbá mi náà ni ibà mi náà ni ẹsẹ̀ wọ ábí làpẹ̀lẹ̀ bá búrọ̀ mi ni aláàbà wà lẹ́nu sọ́mi ábí làwọn àdọ́nkọ bàṣí bàṣí wọ sọ́mi. Aláǹlọ́hun rọ́lọ́hun lérìírí dàgbóyé ó sì gbọ́ lọ́hun yé bẹ́ẹ̀ làpèjúwe àwọn wọ̀nyẹn rí. Àwọn méjèèjì àpèjúwe Ádámà àti Ṣèyítánì òun náà ni wípé àṣeyítánì afọ́jú ni bẹ́ẹ̀ sì tún ni adití ni torí wípé kò rí ọlọ́run ọba rẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́run bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ ọlọ́run ọba gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́run. Àmọ́ ànábì Ádámà ẹni tó rìnà ni ó sì lágbọ́yé torí pé ó rí ọlọ́run ọba gẹ́gẹ́ bí ọlọ́run ó sì gbọ́ ọlọ́run ọba yé gẹ́gẹ́ bí ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà làpèjúwe àwọn ọmọ ànábì Ádámà náà Kábílà àti Hábílà. Hábílà gbọ́dọ̀ wọn ọba yé látara bàbá rẹ̀ Kátàbílà ọmọ òun gbọ́dọ̀ wọn ọba yé látara Sìtánì ni. Mùsùlùmí fárí kẹ́yìn ní ìkàlà ẹwà pẹ̀jú ọkọláyà. Ọkọláyà. Ọkọ ni gbogbo ayé ń wúlẹ̀ fún yìí. Bẹ́ẹ̀ ni o. Ìyàwó sì dé sí lọ́kì. Kì í sì wọ́n náà wọ́n ń parí lẹ́ta wa o. A fìyàwó àfiwéra àmọ́. Bẹ́ẹ̀ àmọ́ wọn lé ọsọ mi. Sọ wọn ń pẹlẹ tó báyìí. Kábíyèsí. Lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí ń ta. Wọ́n ní bàṣí ìwà sàmì. Ọmọ nǹkan ti rí bàbá rẹ̀ fí tí àwọn gbogbo ayé sì ń pọ́ bàbá rẹ̀ lé. Ọ̀rẹ́ náà nǹkan. Ọ̀rẹ́ náà nǹkan. Ẹjọ́ ṣe kékeré mi. Wọ́n ní mọ̀mù wa báyìí. Mọ̀mù wa. Ṣé lágbájá nù. Ẹjọ́ kan fún ọmọ ẹ̀dùn dandan. Nǹkan lọ́wọ́ dàbáyé. Kárí àmà wọlé àbọ̀ ní wà ìbàṣẹ́ wà sàmì ìhàlíyà ṣáwíyà ní àti gbọ́lọ́hun yé lòun náà fi ń bọ̀ lápara ní fi ń bọ̀ ọ́ lẹ́yìn kọ́ wa mọ̀ bú ẹ̀ wà á bí bọ́ wọn bọ́dẹ̀ ní bá wọn kújọ́ mẹ́ta bọ́dẹ̀ ní bá jọba àwọn àdọ̀rẹ́ ọba àwọn ìṣègbè mọ́. Mà bá mi ní parí tó yín ní ìkàlẹ̀ àmà wà lọ́wọ́ mi wà lọ́wọ́ sí. Ọkùnrin tán máa yí ẹ fún. Àyà sàwìn yá ni abala. Báwo jọ ra wọn lápèjúwe? Abala bàbá kàrú ọ̀nà abala bàbá kàrú. Àkàtà ni àjọ kásáré mi ni. Ṣùgbọ́n wò fi yé wọ̀ èyí bá wọn fi yé wọn yà tẹríba fún. Tètè tẹríba kó o gbà fún o. Ọjọ́ parí yunifásitì mi. Wọ́n lọ wọ́n lọ wọ́n sẹ́kọ̀. So mo ti rà rí lára rẹ̀. Abatí ọ̀wá fi yé ọ̀hún wá rí lára èyí tọ́lọ̀ ń fi yé ni pé hìn. Ọlọ́run lé léyìí. Àtàrí àjẹ̀nà kú o. Ìṣẹ̀rù ọmọdé o. Tọ́ ọba ti gbà bẹ́ẹ̀. Ọ̀nfà tó fà. Àtọ̀ ọ̀fà nu ó sì rí. Rírí tó rí tí ò ń gbà. Ẹgbẹ́ mi. Àbúrò mi. Ẹgbẹ́ náà ọ̀hún rí ọ̀gbọ́n tí ò fi ọjọ́ wa. Ó sì gbé fáàbúrò wá bọ̀wọ̀ ìjọba fún. Kábíyèsí Àbàlá bàbá kàrú ọ̀hún àbàlá bàbá kàrú ọ̀hún. Ó lérò ní ọkọ̀ gbàgbọ́ yẹ ọ̀rọ̀ ọ̀hún. Pàkọ́lé Ásẹ̀lì náà ló ha nílá kọ́mí ní ìdàgbọ́ lásì ọmọ mi. Ọ̀rọ̀ Ádámà àtọ́mọ ẹ̀ là ń bá bọ̀. Là ń bá bọ̀ wá o. Àtún abẹ́ kó sínú búdò mi. Á dàbí pé bí Quran ti gbé lára wa pé kó wọn làgà ní àrùlá náà wà ní. Ìlà ta omi ni. Ní ilẹ̀ kọ̀ọ̀mọ́ bí ilẹ̀ ṣe ń rọ̀ bí mi. Èmi ní ilẹ̀ kọ̀ọ̀mọ́ tẹ̀lé ọ̀hún mi. Àwọn àdámọ̀ tá ń bábọ̀ àti Kábílà àti Hábílà. Àwọn méjèèjì. Mú àdámọ̀ wá fẹ́ sípò padà. Àyè sọ̀rọ̀ àti wọ̀sọ̀rọ̀. A fẹ́ sípò padà.
ogun oma o le ka awa wu si bi fun ogun oma o le ka ibejibeji ni nbi 21 aka ti wa di nbe e to ya to di ni adabile omo buruku o ti di nbe ara mo won bere on duke iba bawo la se pe bawo la te tun pe iwo lodun na lo ko mi pe ki ma fi wa fura won ile na ko ko mi ara wa jogun sisu pe ku won wa ile oni kan sisu alebi wa sisu ase se wa di 21 ikule ini awa wu ni ama wa oma 41 lo je ba won kabila si ti bori ibu ti e lo pe ka kabila o mo ti kabila lo awon wo pe bawo la se pikini du gogo eto tolorun pe ta la pe lo bawo la se pe to re kale na be na na wa se se ba fun ni sisu sisu o lo wa le lo bi di 41 o le kan lo wa yin to ba to wa yin a re pe na 20 abi mokadi ni ogoji ni mbele tele 41 la ba fi si sukun si ton ti bori bu lo na wa di 40 o wa wa la ndija ne bi olohun alayhi salatu wassalam ta ara gba fọrun allah o wa yoku amu li bada la won ba wa yoku wa abi la kan ke gbo won se lo won ton wa do adori si su ton wa kayin wọ́n á wá ní ìjà ànábì ọlọ́run ànábì ẹlẹ́ẹ̀kejì nínú lẹ́tọ́ ẹ pé àwọn ò ní palẹ̀ àwọn ẹni ọlọ́run ló pè wájú ọ̀bájá lásàsí àdéhùn rẹ̀ ni àwọn ọ̀bájá lásàsí lójú ẹ̀ náà yóò ti máa parẹ́ rẹ̀ díẹ̀ ni ọwọ́ ara rẹ̀ ní ìmọ̀ sí ara yàtọ̀ ọ̀pá náà nù kò sí ti ń jẹ́ sísù kọjá pé nígbà pé ní sísù náà ni pẹ́tọ̀ àhọ́ndẹ̀lẹ́là ìdùnnú ni káwọn ekele náà wọn máa jẹ ìdùnnú ní ànábì ádámà wa pè sọdọ ni wọn ń kọ ní ìbáàdà rẹ bàbá kó tí máa ṣe ni. ọlọ́ni yàn án àbíkẹ́yìn ló wá gba gbogbo bàbá òun o. Aba wa n training nípa ẹ̀kọ́ ìbáàdà ni wọ́n ti ṣe ni ìbáàdà àtijọ́ náà gbogbo ti máa ṣe ni tílé yìí ò fi ní já sí òfò. Ìwọ̀n kọ̀ bẹ́ẹ̀ nígbà tásìkò tó ọlọ́run palẹ̀ ádámà wá tí inú tí sí sùn sì ti gbọ́ àgbóyé ẹ̀sìn. Ó ti gbogbo rẹ̀ lára bàbá. Sísù lọ wá bí ànúsù. Ànúsù. Ní lọ máa ti sísù. Ànúsù náà bí nàìnútù. Nàìnútù. Nàìnúkù. Nàìnúkù náà wá bí mẹ̀lábílà. Nàìnúkù náà wá bí mẹ̀lábílà. Mẹ̀lábílà yìí òun jọba. Ó jọba ń jẹ. Mẹ̀lábílà yìí náà wá bí. Yẹrudu òun náà bí yẹrudu yẹrudu náà wá wá òun lọ́sọ̀ọ̀sọ̀ wá bí ìdírísù. Ìdírísù ìdírísù ló tún wá jẹ́ ànábì lẹ́yìn sísù. Látara ìdírísù lásẹ̀sẹ̀ wá bí ìdírísù lọ wá bí ẹrú kàtá ń pè ní lámúkù. Lámúkù. Lámúkù yìí lọ wá bí Nuhu ta sẹsẹ fẹ sọrọ rẹ. Àmọ́ àwọn ọkọ̀ yìí kan lè yọ ẹ lẹ́yìn. Àìsàn náà ló hà ní ilẹ̀ àtàlómi. Lámùkù lọ wá bí Nuhu. Nuhu wọn ń jẹ́ bàbá kẹfà. Àmọ́ ó jìnà pọ̀. Nígbà tá a dábàá pé ẹgbẹ̀rún ọdún kárùn-ún mẹ́wàá ni látó sẹ̀sẹ̀ wá bí ànábì Nuhu. Sẹ́ńtírì mẹ́wàá ló ń pè ní kárùn-ún. Àìsàn náà ọ̀hún ni ilé àtàwọn mi ní ìdàgbọ́n nàbí ọ̀wọ́ mi. Ọlọ́run wá sọ̀rọ̀ Nuhu lẹ́yìn
Mana roka illa
وما أنتم بمعجزين
aradi to an aso halakon. Emi ni pero lati se wa si fun yin kede ni mi me kede ni igbara. Ika na Allah yuridu an yugiri yakon. Olorun ba ti pero ko mu fe nu yin ni e pada de ni anu. Yeah.